من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد adupo lo si odo olohun alhamdulillah olohun oba ti o se wa ni muslimi ona lo ba ti adupo fun an tora le kun ike ati ge fun asoja de nabi wa muhammad sallallahu alaihi wasallam ike olohun ololohun ko ma ba anabi ati awon ara le re ati awon sahaba re ati gugu a muslimi ti an te lo jupo na ti anabi wa sallallahu alaihi wasallam to file ti ti o fi di ojo je pe la yan fa wu fi imalun wala banun o wa to mo ni sanfani to ba di jona ona ni jogura le kiyama afen to ba pade olohun ba le kiola bi kolibin salim pelu okan to la ku ni bi ebo sisi ati wa ni fak an fi anu olohun be lohun adawo ti yo ba wa ta fi la si islam olohun maji kosele seni kokan wa amen leyin ile an ki gugu eyin olugbo wa kaakiri ibi ti e ti ngbo wa atawon ti nwo wa olohun ba le kiola koseni kokan wa ni esun olore an ki gugu wa pelu gbolo assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu eleni eto yeto wa albasira eti man de si eti gbeni kokan wa ni ojo ala ruba bayi ni de di ago mesan ti o fi di ago mesan abo gbogbo awon tolorun lo n saba bi nkai ti a fi nri wa gbo bayi olorun mo jikoro won daru o amen inu le se amutajero 92.5 fm Olorun ma je kile se na ma je kojona gbo awon ise be Olorun ba ni si dadra fun won wala ajo kan oso re ilu Ibadan lapapo Olorun ma je ko baje o Oyo State Olorun ma je ko daru Nigeria lapapo Olorun fi wa lokan bale o la haula wala quwata illa billahi alazim gege bi ati nsalaye fun wa lo lori yi pe igbagbo ninu Olorun ba le kiola oni origun awan salaye awon origun igbagbo yi fun wa ati soro nipa al iman billah inigbagbo ninu Olorun ba le kiola ati solo eyi ti o kan ninu awon origun mefa ti igbagbo to ni o na ni pe al iman billah ona lakoko wa malaikatihi an nu'mina bil malaika ta ba fe je olugbagbo ododo ta fe wal janna oni dera agbodo ni gbagbo ninu awon malaika ta la npe ni malaika ona wo la si gbadun ni gbagbo ninu won ari ke ta ba lo wo origun igbagbo ba se nto boy bi nkan yen se lagbara si be na ni islam se to akoko olohun oba to da wa la oko ni gbagbo nu re ati so gbo ona tele ipin si eyi to tele ni pe olohun yo gbe seran malaika wa ba awon eyan kan ni so awon ti o gbe seran atugboro gba awon gbo na iyun ni awon malaika so awon malaika yi igbagbo ta ninu won o na ni pe a gba yi pe Olorun ba le kiola o da won lati bi imale gege bo se da awon alijanna lati na ona so awon malaika isi ni la ya'suna Allah ama amarahum wa yaf'aluna ma yu'marun to Olorun ba le kiola ba ni ki won o se nkan won e ya po Olorun in to Olorun ba ni won o se ni won ma nse in to Olorun ba ni won ma dedi re won o ni dedi re so awa gba awon malaika gbo bil ijmal lo didi ni odidi lapapo a gba won gbo bakan na a tu gba won gbo tafsilan ni fosi wewe igbagbo akoko ta ni ninu won ni pe awon malaika yo won be a le tori pe a fojuri won ka wa so yi pe won o si a malaika eda Olorun ti won be ni won
ti a ba gba wo ore eyan wo awon na le yira pada gege ba won jenu na si man yira pada maleka ma yira pada won le gba wo ore eyan wo wa ti a ba gba wo ore eyan wo wa eyan le ri an sugba awon anjenu awon a ma gba wo ore eyan wo won a ma gba wo ore eran ko wo won le dejo won le di aja orisirisi aworan o ni aja sugba maleka aworan eyan ni won ma ngbe ti ma fe change awo nigba ti awon anabi olohun ti an wa lori le won a ma wa ngba mi ni aworan eyan maleka yira pada seranko so maleka yira pada seranko ti maleka ti anjenu ba yira pada si awo mi to yato si awo re omo niyan le fi anjenu nse nkan o le ri pa o na si le pa omo niyan ko si nto omo niyan o le fi dalara o yi ra pada seyan ni o yira pada seranko mi ni o t'olorun ba fun yan ni kapa ni ko si nto le fi dalara sugbo ta maleka ba yira pada si eyan ko si nto ma nabi adama fe fi won se laye o o le lagbara lori won iyan lo fa nigba ti won lo ba nabi wa lutu alayhi salatu wassalam ti an wa lodo re tawon eyan lutu tunde ti an tun fe wuwa ti an ma nwu ti an ma nba awon okunrin lo okunrin atokunrin o ma bara won lo nigba ti lutu so mo ka alaysa minkum rajulun rashid se ko se an to ti egbon nu yin ni se ri awon alejo mi letun wa ma wuwa baje ni seju won ti an fe ma lo ba won lutu nberu ka e ma tu ko se yi mi seju awon alejo se tun gbe wa aledode bayi ni eru nba nabi lutu ka ko ma je pe won o tun wa bu awon malaika yen ma odo won awon malaika yen so fun pe fin le bi won wa nbe fa ma yi odru bi won se du onu ko si nkan kan ti an le fi wa se so ai ma foju ri malaika ko so pa ni gba won gbo lo je ke ba banla iro patapata aye un orun oni keyan ma so pun ati malaika la won jo nse meeting ta won afa kan ma so loni pe awon ata malaika la won jo nse meeting malaika wo le jo nse meeting wo le jo nse meeting to je wi pe ni jo kan be ti anabi ati malaku jibril to do ga malaika ti an jo nsoro ti an jo wa nbi kan abdullah ibn abbas wa yori ori malaku jibril anabi wa nbi abdullah ibn abbas le re yi pe so ore nta jo do le kan abdullah ibn abbas ni be ni ah anabi ni ko to jade laye oju re ofo so latara nti abdullah ibn abbas ri lasan lo je pe o ku die ta abdullah ibn abbas o jade laye olohun pada gbari na re ni fi nko ni pe in yakhudillahu min aini yanu rauma fa fi lisani wa qalbi min huma nuru titi de pari orin so nta fe lo kan so oni wi pe a malaika ta ba foju ri won edo olon ti won wa ni won a gba won gbo pe won be ki se pe ngba ta ba to foju ri nkan bayi la to gboro gbagbo ninu ta wa ni gbagbo nu won ni pe a malaika yi won pin orisirisi ta ba fe lo igbagbo ni odidi asnafu ni won oniranran ni won awon kan be nbe to je yi pe muwakkaluna bihamlil arsh ise to lo ngbi la won lowo o na ni pe awon ni won gbe arishu olon lowo ite olon ta ba ni won gbe arishu olon lowo olon o ni buka ta si kankan nu eda to dalaye ka so pe ise te da nse folon re awon ta ni won gbe arishu olon lowo yi ki se pe awon ni won o je kite ibi to olon ba leke olagun wa si ki se pe gbigbe lo ti en gbe lowo olon o fi jabo ka ma si gboye ki le ri wa olon so fun won na alquran kerim pe ngba to nda adamatan to wa so pe ka malaika o fori balẹ fun olon ni fasajada li malaikatu kulluhum ajma'un olon ni gbogbo malaika pata on lo fori balẹ njo na so sa si mo yi pe eyan o tun le fori balẹ ko tun wa di nkan lowo mu bayi a je pe njo na awon hamlatul arish awon ti en gbe arish olon lowo won o gbe won o won kawo ko bi arish won si fori balẹ olon o si jabo o fi yan yi pe olon kan fi gbogbo eda re si oso lasan ni ko ni bukata se ni kankan nu eda mo jore loju pe ah ibi ta wa sin lon dey olon ni bukata se o iwo olon ja fori ara re o so awon amlatul arsh yi melo ni won olon ni wa yahmilu arsh rabbika ya wal malaku ala arjaiha wa yahmilu arsh rabbika fawqahum yawma idhin thamaniya mefa ni won la won ti en gbe arisu olon lowo lowo bayi to bo adijo gbe dalike ama olon o se fi meji kun won
won wa di mejo tori olohun fi sonu alquran kerim pe wa yahmilu arsha rabbika fawqahum yawma idhin thamaniya olohun lawon ti won gbari so won olohun lo njo gbari ka mo mejo ni won oje olohun o wa da ko won mo wa fi nankali ti esare abi ona njenu ka wa ma wo ko ka ki ko lawon na ni en pe ni ariwa bila sadada ba bila kini ka ba bila mo gwa bila bila ki olohun o da ko won so wa ma ke ojo olohun lo ni Olorun da ko pe awon kan be ti won gbe ariso won Olorun lowo iran kanu iran kan ni awon khosanatul janna wan nar amaleka kan be awon ti won Olorun fi won si charge wi pe eyin ni ke ma mojutonu alijanna eyin ni ke ma mojutonu na Olorun so fanu so tu zumar Olorun ni wasiqal ladina taqaw rabbahum wasiqal ladina taqaw rabbahum ila aljannati zumara Olorun ni to jo gbe ka ma amada gbo awon ti won gbo Olorun ba le ki olagbo amada won lo nu aljanna zumara nijo nijo ehn hatta idha ja'uha ti won fi di enu aljanna bayi won de be Wa futihat abwaabuha Nigba t'Olorun fe soro tinu na ninu suratu Zumar ko fi wa o be nigba o debi talijanna o fi wa o si be awon afa ni wa o yen tumo pe abale kun ona alijanna ni titi ni won sese si pada ni wa futihat abwaabuha nigba o debi tina oni futihat inu na wule ti wa nsisile ara aya to mo na je ni pe ko to dinu na loku birin nti o to bi 70 years teyin o fi debi inu na ni eta para no ti ma ra omo na olohun wa ni won wa silekun won o silekun alijanna yen kini awon ma sele wa qala lahum khazanatuha olohun la won ta wa fi ibe ti en je bi oluso onu be won wa ma so fun awon alijanna ti won dade un pe salamun alaykum tibetu fadkhuluha khalidi una ololohun ko mo beyin ti an kode yo a ti yin ti da o e wa wonu alijanna yin lo khalidi bi te ma gbe lo gbere ni o a je pa o meleka yen ni o we ko mu gbogbo o ma alijanna e ololohun da kun si wa lo ma alijanna o ma si wa lo mo na o wala ajo kan o so re o kan ba wonan la fi n pari ogbo n ta n pa ololohun ba le ko la ma si wa lo mo na o ti ta won titi alijanna no sugba ninu titi awon ma ti nana Olorun so pe wasiqal ladina kafaru ila jahannama zumara Olorun ni won tun ma da awon keferi lori sirisi na bi en se pinpin laye na won ma da won lo nu na zumara nijo nijo hatta idha ja'uha titi won fi de na na ti be na titi de pari aya n pe ngba ba de be amaleika ti an so na na awon na ma so fun pe aha se awon ojise o ti wa gba yin laye ni lam ya tikum rusulun minkum se won oke fun o to laye ba iwo lagbaja omo lagbaja iwo tamedun omo tamedun se won oke fun o to pe ko oni nbo wayunziruna kum liqa ayyamikum adha sa won afo o ti ma paru awon ojise o ti ma paru pe oni yo de o yatiluna alaykum ayati rabbikum titi de pari e ri polo nso be pe awon meleka ti an so na won o we ko mu awon eyan ka wa pada melo wa ni amaleika ngbo lo nsoro inu na ninu aya mi olohun orisirisi na ni nbe o sakoru nbe olohun wa so wi pe awon meleka to wa ninu na sakoru la san to nfi be aleha aleha 19 olohun ni aleha 19 awon meleka to nfi sibi na sakoru 19 ni won 19 o ni won elomi wa le ma wo ke aha ka ti e so pe yan 1 million ki se yan 1 million ni o wo na o wo ju ba nlo o ninu e ri o eni ko le ma yo nka won afoba to da won o ka wa ti e so pe yan 1 million ti ba le yan 19 fe so yan 1 million iyan 19 o fe so yan 1 million ke aha ta won ba mu won sa won ni fe lu an pa olohun wa mo mo da ko nka ti inu na sakoru la san ke iyan 19 ko kalomi o le ba ma ro pe olohun wa ni wa ma ja'alna wa ma ja'alna ashaban nar illa malaikatan wa ma ja'alna iddatahum olohun ni as on ka won ta da ko yi a ma ma da ko re ni ko le ba je fitina ni o fitina ro na meji ni o je yo le je nti awon ta funitira okan won o fi le ma bale yi pe
Olorun awon ma beru pe iwo Olorun 90 tu ti poju to ba fe yo kan be gan so ma na bi adamo le sa ni sugba won ti aisa n be le mi won mo ni o keni ko si nkan kejo 90 to ajo na awon daru ni awon se gba ni Olorun ni gbogbo ti mo da ko e fitina ni ko le ba ma nkan sori re ko le ba ma nkan sori ibu ni Olorun wa so ipe wa ma ya lamujunu da rabbika illahu omo ogun emi Olorun ko se n to mo yere afi mi Olorun nikan bo ba fe lu afe fe lasa ti o fe lu malaika to ni kun mo wa nbi kan kenikan ko si ni jade lai lu malaika ko si baba ne ti enbi da ti o jade o to wa lo nfi 19 be o ye ko mo na bi adamo mo beru pe iwo Olorun ki lo de so o ti pa won run ta patapata ni to fi wa de pe 19 malaika kan gan ko gbogbo aye o le sa mo malaika kan lowo ka to wa so pe 19 ta ba mo pataki Olorun ta mo pataki o ba to da wa ninu a malaika yi awon kan meta npe ni alhafadho awon eleyan ni won ko ise wale Olorun kiraman wa inna alaykum lahafizin Olorun la ti folu so kan so yin awon oluso so yin o ehn kiraman katibi awon ti won je secretary ti mo nkan ko dada o ko won ninu sura mi Olorun so pe enikan je atidu enikan je rokibu en to wa legbe otun ma yalfidhu min qawlin illa ladayhi rakibun ati Olorun lo eni so nkan kan jade lenu bayi afi ko je yi pe rakibu to wa lotun yo ma ko se daada le ati idu to wa legbe osi yo ma ko se daada le ai se aburu le so awon meleka nu ni odidi nu ta ba ni ka ma fo won si wewe Olorun so awon meleka kan to da ko re fun al-Qur'an ara pa ni gbagbo ni pe Malaika to Olorun ba da ko fun nalu Quran o ko ni o ma fi pe in ti o ba da ko fun wa e ri nisin o kan da ko won o ka ko won jo nibi ko da ko pe lagbaja nje bayi tamedu nje bayi ehn in to ba wa da ko fun wa abi anabi lo da ko re fun nu hadisi a mo mo yi pe lagbaja o ko re ni in ti won o ba ti da ko fun wa mo pe malaika lo ko be in to Olorun ba wa gbe fun nu se ise to Olorun yan won nu mo ko rira ise ti oba ti Olorun nu ise to Olorun gbe la meleka lowo pataki julo en to Olorun fi si in charge iku kan ka on ti like ogun meleka sugban oro oniku nikan ni alakoko en to doga ogun meleka oni jibril inu won na ni mika iluwa awon mejeji yi Olorun fi jibril si in charge pe ko wa yi aye latara pe to Olorun ba ni mi si to fe mu wa sori le aye en ti o mu wa nu mikailu ohun wa ni in charge ojo ke korojo awon keferi won wa korajo fanabi won wa bere bere lo wa nabi pe an fe bere bere bi meta lo wa nabi ta nabi ba ile gba merin ta nabi ba gba bere merin awon gbagbo sugbon ti o ba ile gba merin awon o le gbagbo anabi ni won bere won la kokko ta ba wonu alijanna o nje wo lorun oko fun yan pe e ti e kokko kaabo na elekeji bere o na ni pe nibo lorun tin da omo niyan so mi tin jade laro okun ni abu mi tin jade laro obin nibo lorun tin da omo niyan nu mejeji kini si nfajijo so eleketa o na ni pe o nje wo la awon menstruali se lewo fun ra won siwaju ko lorun o to so ta ore ta kale elekerin ni pe ta lorun mo ran sanabi nu amaleka anabi wa ni se tin ba da re se gba won la won gba anabi ni o nje to lorun oko fugo ko mo ma to ba en to ba wa lije na o le do eja kan won la anabi gba elekeji anabi ni o mi tin jade laro okun atobin to ba ro popo so ti mejeji ba ti tan amaleka ba ti ro po in to ba poju in lo mo yin oje to ba ko tokun lopo omo yin ojokun ta ko to bi nopo omo yin ojobin sugbon saba wo jijo Olorun lo niyan en to wo Olorun ni o le ni kojo iyun o ni formula eleketa anabi ni onje tawon menstrual se lewo funra won o na le ranra kun mi siwaju ko Olorun o to so ta ore ta kale won lo gba meteta ta wa Olorun mo ran si o anabi ni jibrilu ni won ni ah sori jibrilu awon yahudi ni o won ni jibrilu gangan to e polon ba ma ran maleka mi se oni a ba gba fun sugbon jubirilu ota wa ni Olorun si nso aya kale pe man kana aduwan lillahi wa malaikatihi wa rusulihi Olorun le mba jota fe mi Olorun fa maleke mi Olorun abawon ojise mi wajibirila wa mikal abo jota fun jubiril abi mikail fa inna allaha adu lil kafiri Olorun ni re ni be ti di keferi o ti di keferi ohun Olorun si ni ota gbogbo en to ba ya keferi ni ase o gbodo korira maleka kankan eni maleka to ba ri oje pelu eni Olorun ko gbe papa ta maleka mi o to se wa da ko jibril loto
iyun la won afu onibalaga npe ni dikiro le khos badale am so olorun ti da ko gbogbo o wa da ko awon esanu won pe oga awon gan ni o ke yo wa lanu gbagba ko ni jubiri lu go ninu awon to pera won sewu ninu ilu ta wa e ke gbogbo eyan ya ma so ko jubiri lu go en ba so be fa huwa kafir keferi ni tawon yan awon eyan si ma fi nkan ti esare gbaranki won mo ro pa won fi gbaranki wa jola awon yan ni ah baba ah aba soro nla oro nla wo lo ni aba so jubiri lu en to lon ran olorun ran omugo sanabi se olorun omugo sanabi ke anabi ni o wa so ba hun e ma ja ma paro ti o si lare esin ma se yi na la nwa so olorun le n ba so ba hun fa inna la adu lil kafirin o ti di ota so won olorun ohun olorun si ni ota lo nje fun gbogbo kefiri patapata inu malaika to lo nlo o na ni malakul maut malaika ku ko si tin ja sara ilu ke asara ilu ti wa beyan wo ah ko sinu hadisi kaka ko sinu aya Quran oba to da wa ngba to fe soro ninu alu Quran inu sotu sajida olorun ni kulliyatawaffakum malakul maut alladhi wukila bikum olorun ni wa nbi ma so fun pe yatawaffakum malakul maut alladhi wukila bikum so fun pe malaika akuta fiti na ni o pakaluku summa ila nta fe lonu ki olorun pe olorun ni malakul maut malaika ku ko so wi pe asara ilu eyin o na nkalibu ku te wa asara ilu jade e munu hadis tan bi ti da ko pe asara ilu ko si hadis kankan tan bi ti so be e leri nbi kankan malakul maut ni nje in to lo npe ni e pe malaika ku mo wa korira re tori popo eyan re tori popo baba re tori popo yawo re tori popo mo re tori popo egbon re tori popo buro re tori popo re re eni en to ba ri opa ise to lo ngberan nu o in to lo ngberan lo je pe to na ba payan tan ninu ile kan ninu asar won ni yo wa dure na na le yo wa ma ni gbogbo en te ngbara dale te nse pe yi in kan ti so ha tukum alayya fa inni mamur to wa je pariwo te npa e tori emi malaika ku le fi npariwo won kuku pa mi lase ni ki se bi mi ndawa fa in kanat ala sahibikum to ba je pe tori eyan yin to ku ni fa inna umakbur se bi en ti fe lo sin won na ba bonu sare to ba ni fe re wa in kana ala rabbikum wa in kanat ala rabbikum so wo to wa je yi pe ariwo te npa e tori tolorun n to se ni ota yin lorun fawailun lakum malaika ko ni akuni da fun yin o fawailun lakum aigbe yin o fa inni la audatun thumma la audat mo to n pada bo o ekun re to n sun oran mi o tori se tolorun re mi le mi je o si boba to ni wa loran ni se awa na ladi enu le ale ran nu le n to pe nu le ale fiye to je pe nti o se ndagba bo la ni ti e pe le yi ja fi le le bol ba na si je lodo olorun na nu asiko to ba wu na ni o mu kaluku lo eja ma gba fọlọrun ka si mo korira malaika tọlọrun ba fi si ncharge eni nse kankan ninu awon malaika inti nsona to joga awon to duro lenu ona gangan o ko re ni maliku olorun ninu suratu zukhruf olorun ni wa na da o ya maliku wa na da o ya maliku liqdi alaina rabbuk qala innakum maakithu Allah ni awon man nigba ti ya ba je won wa pariwo malika maliku dakun ba ni so Olorun ko pa wa yo wa da le bayi for the 1000 years ko ni da won lohun nigba ti o ba wa pada soro yo wa ni innakum maakithun Olorun ni so fun yin pe ben le ma gbe lo awe rojo po nbi yo yo to wa koju be ntun ba ti e lonu maliku loruko en tin so ina so Olorun ba le ko la ko sa nenu kankan wa tori ata ba ni ibere ta fe pe wole bayi ka pe wa sori 081 519 2520 081 219 2546 081 2102 48 46 hello Naam se ka te aso fun le nu ma si ka ma pariwo sara nkan ta na bi mu wa nu ko sinu nkan ta na bi mu wa o eyin na de maka eri kun o te so fun le o kaluku lo umro lo maka o lo haji o lo umro lo gugu o eri won te so fun le o so won e te so fun le lawon lu islam bi tesin ti to tawun yen ti gbesin yo naam salamu alaikum wa alaikum salam ẹkún ìgbìyànjú ẹkún atótónu látàárọ ọlọ́run fún wa lọ́wọ́ o. Àlọ́ mà mi o.
Allahumma amin. Amin. Esimo jazakumullahu khairan. Naam. So e a maleka e koda tan bi ba fe e belon. Hello. Assalamu alaykum. Wa alaykum assalam. Naam, e bere. Salam alaikum. Naam, hello. Salam alaikum. Hello. Naam. Salam alaikum. Wa alaikum salam. Rejoignez Sulaiman Wola Duwala de Imani. Naam. Ça peut être. OK. Est-ce que ba ku pelu kon jo ko musulmi ama ko kino dada. O to wa npo gon se ogo o se awon kan buruko ama ko ki o ko musulmi se je. Naam. Dare lo ki o se la. Ẹni tí ó kú tí è ṣe tó sì jẹ́ pé ọkọ̀ mùsùlùmí ní jẹ́ ṣùgbọ́n kéèkéèrún ó tún wá ń lọ ń bá wọn bọ̀ nǹkan mí lẹ́yìn ọlọ́run so eléyìí ti wà gẹ́rìn kìí ṣe mùsùlùmí náà so àlelọ́kírun sí la ọlọ́run ọba àlekọ́ ọlọ́run wa léléyàn so àlelọ́kírun sí la wàláhà tààlà. Náà ìbéèrè kan sí kó tó di pa máa lọ. Náà tálábì bá fẹ́ ṣàdúrà níparí ànábì máa ń sọ pé Allahumma ìwọ ọlọ́run rọ́bà jibril wa mikail. Iwo ba to daju biril ati mikail wa rabba israfil iwo ba israfil a'udhu bika min harrin nar mo fi o wa so ku nbi oru na wa min adhabil qabir ati ya sare e ri polo anabi o pe jibril ko si pe mikail ko pe israfil oba to da won ni ma npe e gboro pe malaika ka e be fadua kankan o kolon ko sanu wo gbe en te nke utuba yasin sadada babila kini karuwa babila ka sora o olon yo sanen kankan inshallah atun ma pade to ba di ojo mejo awa ta ba fe ma pe wa sori ero bani soro lati bere bi ka ma ko wa si ori 070 1064 39 tabi 090 58 42 27 93 awon ti ajo wa ninu ile agbara lale eni to nje ka ma gbo wa ketekete bayi iyanu Akinola ẹni tí wọ́n bá ní kàlù Quran kerim àfáà wa tirimidhi abdulsalam ẹni tí ń sọ̀rọ̀ náà ni àfáà Sulaiman Ibrahim Abu Ibrahim wasalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.